ẹ̀yin ọmọ yìí dáa. Bàbá Àràbí. ó yẹ súré tètè ẹ mọ́ bọ̀ àsìkò tó fún tàn tòní àlọ́ o. Àlọ́. ìyàn mú nílùú àwọn ẹranko ọ̀dà dá wọn. nígbà náà lọ́hùn-ún ni kìnìún bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn ẹranko yòókù. inú àwọn ẹranko tó kù ó mà dùn sí i. ṣùgbọ́n kò sí kankan nínú wọn tó lè gbéná wojú kìnìún àbí kó lọ táláyà. nítorí wípé gbogbo wọn pátápátá ni wọ́n bẹ̀rù fún ẹ̀mí wọn. nígbà tí ọ̀rọ̀ náà ti kọjá àfaradà fún àwọn ẹranko ni gbogbo wọn bá ṣèpàdé wọn foríkorí ni gbogbo wọn bá fẹnu kò síbì kan wípé àwọn ò fi kìnìún sínú túbú. gẹ́gẹ́ bí wọ́n ṣe pètèpèrò rẹ̀ ìmọ̀ wọn jọ wọ́n sọ kìnìún sínú túbú. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ látẹnu kìnìún lọ́dọ́mọdé ìbá padà gbà láti tú kìnìún sílẹ̀ ṣùgbọ́n o àmọ́ kan ń bẹ.